ti mi bere on ebe yi ah iwo kan ta kan ta lo de mi o gbe de re na so yi o de a on gbo na so yi awon epo esi jare ka gbo bo tumo re epo ku mi e ntoju re ede o ya wa o ye oku to bele pa mi kele di awon lo si o bayi o lo ri bu awon aja samoni ye won na mi de bi pe bi ma ji amo ti mi ku eju tan ti to ti ma fe ni sin o wa ba wo ka mesan o ba wa luwo alujaro aluku subu se o sa ba wa ko pe besan mo fe pa yan si tin be gbe lo do gan fi re ni o be si ma gbe lo le ki gan fi o wa ba yin ni ko to si lenu ya Ise buruku n be lara mi ogun po. Ogba, omo je sele nisin. Iwo na o wa fi eyin tibi. Eh, do bo ba ti fe eyin je mo, tori mo fe diju ni. At mo gori. Oya.